Bọ́dún bá ti dé ọlọ́dúnmọ́dún o, a sì máa ṣọdún re. Ọdún orógbó orógbó àgbò, ọdún òbí àyàn o. Mojírádé ní ṣọdún ó ṣọdún re. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣòròmọ́rò ní ṣàwọ̀ àṣòròmọ́rò o. Ọdún tó wá ṣe lónìí ò ní dáṣe mọ́. Bówó olùgbò kò jíire nígbò, bó wà á fẹ́ mọ́jọ kò jíire, bó wẹ́ mọ́ kò jíire lópó lé. Ń bá wà tìrì bójó kò jíire ní sàárẹ̀. Bí Mojírádé bá ti jíire, ṣe bá bùṣe. Ǹjẹ́ ta ni mò ń pò rí o? Samsiat Priscilla náà ni mò ń ké sí. Adúmáradán ẹlẹ́yinjú ẹ̀gẹ́ òrékè lẹ́wà ni. Jíjí tí ó jí lówùúrọ̀ yìí kò jí sówó kò jí sọ́lá kò jí sí àìkú balẹ̀ ọ̀rọ̀ o. N ò kì ọ́ bí ológun ẹrú o. Mojírádé mo ní n ò kì ọ́ bí ọlọ́gbọ̀n wọ̀fà. Mèbí wọ́n lọ́mọ Ìjẹ̀ṣà aró mi yọ. Ọmọ dúdú lẹ́gbọ́n pupa lábúrò. Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé ni bàbá yín ti ń tanná lóko. Ọmọ àrèmáta yìí ọmọ tá ń rẹ́fọ̀n. Ọmọ òjìlówùkẹ́ rírí ọmọ òkè lóru. Ọmọ òkè ní ìkan dẹ́ni ìkan sí. Ó ní bàbá kẹ́ni ìkan kí ni bàbá ńlá ẹni ìkan lè ṣe. Ìwọ lọmọ ògbójúlógún gbọ́n máa jẹ́ ń kó. Ǹbá jẹ́ ń ṣe kíá o. Kí mọ̀ rẹ̀ lu yeye tó bí ọlọ́mọ. Járelé o. Mojírádé járelé yeye tó bí ọlọ́mọ. Mojírádé já ṣe wèrè o. Wájà ṣe wàràwàrà. Kí mú ọ̀rẹ́ lu yeye tó bí ọlọ́mọ. Mojírádé já ṣe wèrè o. Já ṣe wàràwàrà. Kí mú ọ̀rẹ́ lé yeye tó bí ọlọ́mọ. Ṣebí wọ́n lọ́mọ Ẹ̀pẹ́ Alárọ̀ o. Ọmọ Ògúnmọ́dẹ̀dẹ̀, ọmọ Arímẹ̀dù àròbù lomi ń jẹ́. Ṣebí wọ́n lọ́mọ olóbì kan wọ̀wọ̀ tí rí wọ̀. Ọmọ olóbì kan wọ̀wọ̀ tí rí wọ̀. Èyí tó dára wọ́n sápò ẹni, èyí tí ò dá wọ́n sínú igbó kọ́mọ ẹranko rohùn jẹ. Ọmọ kúkúrú lọ́sàn-án, ọmọ agùngbọ̀rọ̀ lóru. Èèyàn tó bá bẹ́ẹ̀ délé Ẹ̀pẹ́ Alárọ̀ o. Ṣùkúṣùkú ẹja ló gbélé wọn lọ́wọ́. Ẹni ò bá délé ìyeyè tó bí ọlọ́mọ. Egungun ẹja ló gbé fún wọn. Èmi Àṣàbí Ṣàǹtà, mo ní mo fẹ́ bá ò délé ìyeyè rẹ̀. Torí mo fẹ́ rẹja, mo fẹ́ pẹja, mo fẹ́ jẹja, àpajẹ, ọmọ lè jẹja. Ṣó ń gbọ́ bí wọ́n ṣe ń porí àwọn yeye tó bí ọlọ́mọ. Ìwọ ọlọ́mọ alábàtàbútù bàbá omi, alábàtàbútù bàbá odò. Ọmọ aró mi sá lẹ́gbẹ́. Kó pẹ́ láyé bí mo pẹ́ ṣe ń pẹ́ láyé. Àdàgbà ohun mi ní tòsí. Wàdàgbà wàdògbò. Ikú òjijì nípa ọláyé. Ohun mà ní ìròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ayọ̀ rẹ̀ ò lékún. Ìfẹ́ rẹ̀ yóò bùkún. Tútùtùtù là ń bá lé Olúwẹ̀rí. Wà á mọ́mí ayọ̀, wà á jẹun ìdùnnú. Wà á wọ ìyè láṣọ, wà á wọ bàtà oríire. I just wanna wish you happy birthday to you. Happy birthday to you.